To those people where they defamation me, then broke up me there or you put bad comment on my page. Ọgbẹ́ máa fọlọ́pàá gbé ẹ o. Wọ́n ti ṣe fún mi náà, èmi náà lè ṣe fún anybody o. Wọ́n ti ṣe kà fún mi o, so èmi náà lè láti ṣe kà fún anybody o. O kò lọ sọ̀rọ̀ ń pa mi online, àbí TikTok o, lórí Telegram o, Instagram o, you talk bad about me. Wọ́n fẹ́ lọ já ẹni. I swear to God who made me. Màá bá yín náwó ẹ̀. Ṣé ìgbọ́ ìkàlọ́ ṣe fún mi náà máa ṣe fún anybody. Don't talk good about me now. Talk good about me. Say good about me. Portable Ọmọlálọ́mí, Badmus Abibu Kikiola. Tẹ́ bá ti fẹ́ sọ̀rọ̀ mi ẹ sọ̀rọ̀ gidi pa mi. If you talk bad about me, I swear to God who made me. My competition gbaendi. Kò síbi tó bá wọ̀ ọ́ máa gbé ẹ. Ògo ni mí. I swear to God. Federal government liability ọmọ ìjọba ni mí. I swear to God who made me. Mo gbé yín débẹ̀ ni. Àjàjàjà àdègò jẹ́jẹ́jẹ́jẹ́ lọ́mọ kó lọ o. Ìyá wèrè wà lẹ́kọ̀ọ́, bàbá wèrè wà lẹ́kọ̀ọ́. Ẹ ṣáà pé kò lọ ti wá gbé mi. I swear to God who made me. If you talk bad about me, kò sí dáríjì. Ẹ máa jẹ̀yà sẹ́yìn. Ẹ ṣáà ti bó ṣe ń lọ. Another day, another blessing. Another day, no more problem. Ẹ ṣáà mọ̀ nínú ogun lògó wà, wọ́n ní more problem, more money. Ó yá, àtúwá change ẹ̀, another problem. Oh yeah, God, solve my problem. Another day, another blessing. God, help me solve my problem. Call God. Forget Adam and Eva. They fuck up. Call God first. Ọlọ́run bá ti dá ẹ lóhùn. Call God. Why? To those people where they defamation me, then broke up me there or you put bad comment on my page. Ọgbẹ́ máa fọlọ́pàá gbé ẹ o. Wọ́n ti ṣe fún mi náà, èmi náà lè ṣe fún anybody o. Wọ́n ti ṣe kà fún mi o, so èmi náà lè láti ṣe kà fún anybody o. O kò lọ sọ̀rọ̀ ń pa mi online, àbí TikTok o, lórí Telegram o, Instagram o, you talk bad about me. Wọ́n fẹ́ lọ já ẹni. I swear to God who made me. Màá bá yín náwó ẹ̀. Ṣé ìgbọ́ ìkàlọ́ ṣe fún mi náà? Disgrace. Let them dey disgrace me, God. Disgrace. Make I dey use am dey collect money to build house. Nǹkan ńláńlá ni mi ò fẹ́ wọ́n lé ayé mi mọ́. Ogun ìdè bá mi já. Ogun jàǹkáríwọ̀ bá mi já lọ́nà ó ti yẹ bẹ́ẹ̀. I swear to God who made you. Ẹni tó bá ní ikú bá mi pàdánù kó tó déwájú mi. Ẹni tó bá ní kí tèmi dá Ọlọ́run bá ń ṣe tiẹ̀ náà dáadáa. Anybody wey talk say me my own better, make their own too better. I know no freedom of speech o wá ṣe ibùkún máa gbé ẹ̀ lé o. Ayé ìjọ mẹ́ẹ̀kọ́ yẹ òyìnbó orí ibùkún skul tán lọ ní pé those freedom of speech again mẹ́ẹ̀kọ́ fi skul pa ọ́ fún ẹ o. Àwọn tó nínú ìwé lọ́kọ́ pé freedom of speech àwọn náà lọ tún máa fi ìwé ẹ̀ náà wọ́n tún máa gbé jáde pé nínú lọ́ọ̀ kó máa fi yẹ ẹ̀rán yẹ lẹ́mọ̀ Ọlọ́run ìjà ogun ẹ̀wọ̀n ti ẹ̀ no freedom of speech again o ìyẹn nínú yàrá ẹ̀ ní freedom of speech ó bá ti no freedom of speech again. Ìṣẹ̀dá mi máa ṣọ́ mi ikú kọ́ ni solution mi ọ̀tá pọ̀jù ẹnu mi lọ. Mo máa pè ọ́ o Olúwa máa dá mi lóhùn lọ Ọlọ́run máa dá mi lóhùn lọ èmi ó máa pè ọ́ o Ọlọ́run mi máa dá mi lóhùn lọ ikú kọ́ ni solution mi. Èmi lẹni dára ń gbà fún lọ́wọ́lọ́wọ́ tí ó sì máa gbà fún títí láéláé. Ìràwọ̀ mi ó máa tàn èmi ó máa pè ọ́ o Olúwa ọba mi Olúwa ọba o èmi ó máa pè ọ́ o èmi ò sì máa gbà fún ọ títí láéláé. Olúwa dá mi lóhùn.